أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما adupe ni odo olohun wa sike sege fun asaju eda anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ti olohun ran si gbugbu aye ko ma je imona ko si ma je ike ko ma je ni ti o ma tan imole si inu aye asaju eda anabi wa muhammad ouna olohun fun alquran oun olohun fun ni osu ta wa nu e osu ramadan awa bere ramadan na ri Olorun wola alquran to fun annabi to soka le fun ninu ramadan kawa kun eni ti o ti kawa keni to bere kawa keni ti o pari e wa je agba opolopo e laye ola la ilaha illallah ola muhammadur rasulullah to pataki oro wa leni yo da lori atawakkul tan pe ni igbara lolohun atawakkul tan pe ni igbara le olohun ka gbara lolohun ka fi ara ti olohun ko si nti eda fe ko si nti eda fe se to ba ti fi le folohun daju daju eyin o nisinmi lori e eyin o si pada rabo ori lori e saju ka to lo nu alquran awon ojogbon lotun losi won so fun wa nipa ntin je tawakkul trustworthiness tabi ka pe ni the trust in Allah subhanahu wa ta'ala won ni atawakkul won ni ntin je tawakkul yani atawakkul ala lai ima agbara le olohun ka ni gbagbo nu olohun uwa itimadul qalbi ala llahi ouna ni ki a fi opo okan wa le folohun ka gba polohun lo le se nkan ka si gba polohun lo le to wa ninu gbogbo nkan subhanahu wa ta'ala oba to ga julo fil istijlabil masalihi wadafu il madari ni bi gbogbo nti o to igbesi aye wa ati nti ti o so wa ni bi aburu yen ni pe nti o fari wa fun wa ka gba polohun lo le ka gbara lolohun de bi pohun lo le fari wa fun wa ka de tun wa iso lo odo e na ni bi pe ogo aburu ohun na lo le so wa nbe ohun na lo le la wa nbe wa ma'anahu won wa ni itumo e gan tafwidu amri yani tafwidu amru ila amru lillahi ohun na ni pe ka fi gbogbo alamori wa le folohun ka ju okun gbesi aye wa le folohun wal isti'anatu bihi fi jami'il umuri ka si je ko johun ohun na la ma wa aunu lowo e la ma wa aranse la ma wa iran lowo latodo e fi jami'il umuri ninu gbogbo alamori wa wa rabbatala ashiyahu bimashiyati ka si so gbogbo okun un ki un ta ba le o ka fe se laye ka gba pe mo shiya olohun ni ka gba po wa nu bolohun ba fe wa wasifatu imaniyya atawakkulu yi iroyin igbagbo ni wa yakinu iroyin certainty ni ti won pe ni ki nkan da yan loju en to ba ni tawakkul ninu origun igbagbo ni insin ti nbo si adratul yakinu nu wasiqatu iyan na tun mu ke yan o tun ni igbagbo sọlọhun ke yan o fara ti ọlọhun ke yan o gbe mi lọlọhun wa tawakkul makirunu bisayu wal harakat keyin o nigbagbo sọlọhun ka fara ti ọlọhun lori gbogbo irin ta nba rin lori gbogbo isesi wa ami so tun mi so si orin lo ara gbara lọlọhun lori irin epo gbogbo nti nba nsele gbogbo nti o ba sele ọlọhun mo si ọlọhun nikan ni o si gbara le
lori ijoko nbi to wa na gbapo Olorun ni ko si gbara le ko gbapo Olorun lo le to e ninu gbogbo nkan wa ida ma ba de umur ninu gbogbo alamori ka gbapo Olorun ohun nikan so ni eni ti eyan le farati wa fi sa'il ahwal gbogbo se si wa parapata ba n ba jeun ka gbapo Olorun ni ba n ba mumi ka gbapo Olorun ni ba n ba sun ka gbapo Olorun ni ba ba ji ka gbapo Olorun ni a fe woso ka gbapo Olorun ni a fe wole a fe jade ka gbapo Olorun ni wala yatahaqqaqa ma'anahu bi ghairi amal eyan o si le mu iritumo yi eyan o le ri mu eyan o le ri ododo otumo yi eyan o le ri mu dogongo iyen ni pe itumo yi o le sise bi ghairi amal ayafi keyan o sise lori tawakkul yen koko eyan keyan o gbara lọlọhun gbangba eyan keyan o gbara lọlọhun gbogbo se teyan ba nse keyan o file fọlọhun keyan o gba pọlọhun lo le se faman arada risku be eyan ba fasi ki be eyan ba fe kọlọhun o pese fohun a o na jaha tabe eyan fe la eyan fe wa successful lori nkan kan teyan ba nse bazalal jahadi mutawakkil ala allah teyan gbogbo igbiyanju teyan ba le wo ma se laye mutawakkilan ala allah teyan fara e ti sodo Olorun keyan o gba pọlọhun nikan o na lo ba ti o le toyan wa tarikul amali tawakkul madhmum ka wa gbeju sile o na ni ka ma fi enu so pe mo gbara lọlọhun ka ma fe mi pe mo gbara lọlọhun amọ ni bi ise wa ko je pe nkan mi lagbara le ki iso Olorun lọlọhun fi pe ninu alquran ni wa man yatawakkal ala allah fa huwa hasbuh wa man yatawakkal ala allah fa huwa hasbuh gbogbo enikeni to ba gbara lọlọhun to ba farati Olorun fa huwa hasbuh Olorun na to fun o tun wi laya bomi ninu suratul furqan verse 25 quran 25 verse 58 oni wa tawakkal ala al hayy gbara lọlọhun oba to ti nbe alladhi la yamut ti o si ni kulailai wasabbihi ko si ma fo mo o bihamudihi bo n ba n fo Olorun mo ma fo pekun lori eyi to ti se i ma fo pekun i ma fo mo i ma gbara le i ma fo mo ma dupe fun yi agbara le na ni wakafa bihi bizunubi ibadi khabira tori pe Olorun won ba gbogbo ese yo wu te da ba le wo se Olorun ri o si clear lodo Olorun ohun la se gbodo gbara lọlọhun ka ma se lati bi oro ahan ka ma se lati bi iwa ka ma se lati bi ise wa ka ma se lati bi ise si wa wal mafhum ninu agboye atawakkul fi dinil islami nti je tawakkul ninu esin wa ninu islamu ohun na ni tafwidu atafwidu lillahi ta'ala wa itimadu alayhi ohun na ni keyin o fi gbogbo keyin o fi gbogbo power ale fo Olorun eyo ju gbogbo nkan le fo Olorun wa itimadu alayhi ka si rely le ka gbara le wa thiqatu bi ka ni confidence ninu Olorun kokan wo ma bale ipe tolorun ba wa nbe nta fe yo se wal itijau ilayhi fi salahi wad darahi ka si ma yiju pada sodo e ko ma je odo e la dojuko fi sarahi wad darahi aro wa osan wa ale wa Olorun ni ka dojuko wa inda shiddat nigba ti nkan ba le Olorun ni ka dojuko ka gba fo Olorun warai nigba ta ra ba de wa ka gba fo Olorun ka duo ka gba po Olorun lo le se wa inda duhul nigba ta ba fe wole wi wole wa ka gba pe pe Olorun ni wal khuruj nigba ta ba fe jade ka gba po Olorun be pelu wa wa inda no ba n ba n sun lowo Olorun ka gba po Olorun be nbe wal istaiqaz nigba ti a ba lajule na ngba ta ba ji ka gba po Olorun nbe pelu wa ka gbara le ninu gbogbo igbe ise si igbesi aye wa fa haza tawakkulu fi dinil islami
iha ti esin wa esin islam to ko si kagbara lọlọnu leyin wa gba na wa fi sayi ni bi sisare wa wala arakat ati ni bi ijoko ka duro soju kan wa abi ka ma rin iyen ni pe ka ririn ajo aye ka la nwa nkan kan nu aye ati ka tu joko nbi ta wa aten tin ririn ajo aten to joko olodun na ni o mu ntiko wa nfe olodun na ni o mu wa fun won ibi kibi ta ba wa ta ba ti gba po olodun ni nbe nbe o ti daju pe nto olodun nta nfe olodun o se fun wa huwa al isti'anatu billahi nta npe ni tawakkulu yi ohun na ni al isti'anatu ohun na ni ka ni aunu so olodun ka gba po olodun ni oba to le ran wa lowo nitori pe ohun na lo pe iyaka na abudu wa iyaka na stain olodun oba ko forogun oba ti si ma jowu ni o ni iyaka na abudu odo owo olodun o ti ati badala ma je mu pe iwo olodun la ma sin wa iyaka na stainu asi ti tun da ma je mu pe odo olodun la ma wa ranse wa awa ta n pe iyaka na abudu wa iyaka na stainu atun gbodo se ma wata wa kul iyen ni pe igbara le ifarati atun se gbodo ma gbemi wa lo bi nkan mi leyin olodun watawakkul ghayr watawakkul oni eri ntin je tawakkul yi huwa tafwidu fi qadahil umuri gbogbo gbesi aye wa parapata olodun la gbodo agbodo gbe ka olodun lorun hadith anabi kan wa ani umar ibn al-khattab radiyallahu anhu ani nabiyyi sallallahu alayhi wa sallam anabi pe qal akalu ala allahi aqal tawakkulihi la razaqnakum kama yajzuku at-tayra taghudu amama wa taru bitana hadithun sahihun anabi wa muhammad sallallahu alayhi wa sallam ani umar ibn al-khattab umar ta mo pe un ni alifa keji ninu awon khulafa ar-rashidun o si laaye to tobi loda saaju eda anabi wa muhammad sallallahu alaihi wasallam olohun gbo ti asaaju eda anabi wa muhammad pe law annakum tawakkalu ala allahi haqqa tawakkuli ko ba je pe e ba le gbara lolohun haqqan tawakkaluhu bo ba ye pe e le gbara lolohun bo ti ye gbara le oro ni o oni law annakum tawakkalu ala allahi haqqa tawakkaluhu bo ba se pe e le gbara lolohun lo ti to be n se nfenu wi bo ba ye pe e le gbara lolohun to to ki le ri tolohun o se la razaqnakum kama yarzuqut-tayra olohun oba iba ma pese fun yin bi nse n pese fe ye se daamu teyin ri yi se be le ye ndaamu lana bi se lo ibara yen be pe la razaqnakum kama yarzuqut-tayra to je pe e ma ri ounje je yẹn ni pe yagudu hamasan wataruhu batanan anabi pe e ma olohun o ma pese fun yin nibi te lero ounje ale yin ko ni ba ti aro ounje aro yin o ni bata le yẹn ni pe asiko to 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 ye lọlọhun o ma je ki gbogbo e o ma ni gbogbo e o ma bo si gbogbo bukata yin te ba ti gbe lọlọhun lọwọ olohun na ni o ma ba yin gbọ nisale igonu awon afa ajogun o wa pe atawakkul jima'ul iman oni atawakkul ohun mu ibara yen wa o gboro ta nabi so o wa mu ibara ti e wa oni atawakkul oni lodo tun afa isaidu bunul khubair bunul khabir oni atawakkul oni e ri tawakkul oni jima'ul iman oni is the intercourse of faith o mari e si bi pe jima'ul iman iyen ni pe tawakkul n to wonu imanu ni igbara lọlọhun bo bi igbagbo eyan o ba dogongo eyan o le oko rọrun bi igbagbo yin beyan o ba ni igbagbo pin ko rọrun o da gege bi afa kan
Toni tawakkal ala rahman in kunta akilan. Tawakkal ala rahman in kunta akilan. Sayatika bil arzaki min haythu la tadri. Sayatika bil arzaki min haythu la tadri. O wa tawakkal ala rahman in kunta akilan. Sayatika bil arzaki min haythu la tadri. Sayati kabila arizati min aizula oni tawakkal ala rahman oni gbara lọlọhun oba wo lo nfe o gbara le ohun na ni rahman oba oni ke inta akila bo ba joni la kai to jojogbon sayati kabila arizaki sayati kabil arizaki min aizula sayati Olorun o ma pese fun emi high school atadi bi to mo lo ti ma ri favors o ma ri grace o ma ri mercy latodo Olorun eni to expect ko le da e lola bo ba gbara lọlọrun Olorun o ti si e eni to ti gbagbe e Olorun o ni ranti e eni ti o te mo ko nbe nnu aye ko wa sibi ti grace Olorun o ti le toyan ti o ti le wo toyan be eyan ba ti gbara le o le ma lo loju titi ko je pe be lo ti ba anu pade o le ma be nu moto moto koda moto ero ko je pe be le yo ti ba anu pade o le wa ni airport ko fe travel lo lu mi ko je be lo ti ba ko sibi to lohun o ti le gbe anu edi o ko sayati kabila arizaki kabil arizaki min haythu la tadri sayati kabil arizaki min haythu la tadri sayati kabil arizaki olohun o pada mu wa se yo mu asiki yo pese fun e min haythu la tadri nibi to oru kan si afa yi o pe tawakkul oni ori tawakkul ori kagbara lohun trustworthiness ka ni gbagbo nu Olorun ka ni trust ninu Olorun jimo o le jimo won ati gbagbo won ma ri ara won ni o won jo sopo ni won o le yara won won le fira won le wa qala Allahu ta'ala Olorun oba ti ola re ga julo wa so wi pe inna laha daju daju ohun Olorun yuhibbul mutawakkilina ohun ni fe si awon ti won ma ngbara le manzila yiga min manazilu di aye yi o ga ipo yi ga aye yi ga ninu awon aye esin wa makamu min makamatil mukinin ipo kan to si ga ni ninu ipo awon ti won tele tolohun to je pe tolohun ni won se bal huwa min ma'ali darajatil muqarrabin afa ipo oh yes huwa mimma ali ninu awon aye ninu awon ipo to gaga to je pe eyin o ma bare ipo awon owo ni awon al mukarrabun ohun na la won ti won sumo lohun wa adam makama mausam bi muhabbati llahi sahibi tori pe olohun oba o ti fife han si won olohun go fun re lo show love o pe inna laha daju daju ohun olohun yuhibbul mutaqi ohun nife si awon ti won gbara lohun o wa fun won yuhibbul mutawakkilin o wa fun won nipo to ga o fun won laaye to ga tori e o pe faman kana Allahu ta'ala asbuhu wa kafihi wa mara'ihi faqad faasa fawsan azima to ba je pe olohun oba lo lohun nife won to si je pe won ti gba pe olohun to fa won tolohun na si to fun won looto to si johun na ni nso won to si je pe won gbe igbesi aye won le fun faqad faasa fawsan azima gbogbo en to ba wa nbe ninu awon mutawakkilina daju daju on to mu jere ere to je ere telegbe o le je ni nitori pe fa innal mahabub eni tin ba nfe yan la yu'azibu koni fi ya je ni to fe en to ba nife yan oni fi ya je o yo ma ro loju yo ma ko lara lati fi ya je ni to nife si yen wala yabqadu wala yahjub ko de ni fe keniyan o jina si un wala yahjub
ko si ni fi gaga di aarin ohun ati eni na faqala ta'ala ninu suratul muzammil verse 9 olohun wa so nbe pe rabbul mashriqi wal maghrib rabbul mashriqi wal maghrib la ilaha illa huwa fattakhidhuhu wakila o pe rabbul mashriqi wal maghrib olohun oba yi to ba ti fi le gba po olohun bo ba doju ko gabasi to ba ti gba po olohun ni to tun ibi to orun tin yo ibi to orun tin wo to ba ti gba pe olohun na ni nbe nbi mejeji la ilaha illa huwa iyen ni pe ko si waju olohun ni ko seyin la ilaha illa huwa olohun nikan ni nbe o fatakhizuhu wakilan nta to ti mo be o se wa kuku mu olohun yi lala feyin ti e andara wa la mu ni ta n ba n pe ani baba ni gbejo Olorun ni ma yan baba ni gbejo fun yan. Won awon loyibo npe ni Godfather. Baba ni gbejo ti nkankan ba sele nti nsa lo ba ti nkankan ba sele nti. Olorun ni ma yan fun yan. Tori pe Olorun fun are ohun ni Supreme Godfather. So ohun ni o wa yan eni ti o ma wa saanu eyan nigba to ti ri pe Olorun yi ohun ni waju ohun leyin. To si ti ri pe ko si nkan kan mi afohun fatakhizuhu wakilan ngba to ti mo be gbamu lohun nikan ko si gba fun alquran so fun wa nu suratul maida verse 23 oni ko la rajulani min allazina yakhafuna ni amallahu alayhi ma naam qala rajulani min allazina yakhafuna ani amallahu اللهم عليهما دخلوا عليهم الباب فإذا دخلتموه فإنكم مغالبون وعلى الله فتوكلوا إن كنتم مؤمنين اوكي قال رجلان àwọn arákùnrin méjì kan wọn rìnrìn àjò lọ mina lẹ́sìn náà yàkáfúnà wọn wá bẹ̀rù ani amallahu alayhi ma won be pe olohun bawo ni awon o se ri ke bawo lo se so lo se fi lo se rojo ke lawon lori won ni faya bale okan won o bale won si fe wo lu kan ni tin o mo yan be udkhulu alayhi libaba fa idha dakhaltum olohun so fun won pe e ma lo udkhulu e wole fa idha da'altumuhu nigbati won wa wole sibe fa inna kum mughalibu olohun ni eyin le ma bori wa ala allahi fatawakkalu tori pe e ti gbara olohun wa ala allahi fatawakkalu olohun oba nikan so lo to gbara le bo ba se pe to ba ye pe tooto leyin ba nigbagbo solohun to ba ye pe tooto le ba jo lododo a ri pe le ba jo nigbagbo a ri pe afa e kan yen to so o aso munu alquran ni to pe tawakkalu oni tawakkalu jimahu li iman yani tawakkal oni ima agbara lolohun jimahu li iman o mari kini o mari igbagbo ni ohun lolohun fi pe wa alallahi fatawakkalu in kuntum to ba ye pe tooto le ba je olugbagbo ododo fatawakkalu alallahi be ba gbara lolohun e ri pe nte fe latodo olohun yo to yin lowo naam fama olohun tun wa so nu suratu shura ninu suratu shura verse 36 olohun pe fama utitum min shay'in fama ta'u li ayati dunya wa ma inda allahi khayrun wa abqa lil ladina amanu wa ala rabbihim yatawakkalun olohun pe fama uti tun mi sehin gbogbo ani fun yin ni kini kan e to wo o wa pe fama tawa ya ti dunya adun aye lasan ni eyan ba lowo tori se ke ko ra ke eyan o de gaya pe ti gugu aye o ma pe lawaja yo ohun lo lowo aye ohun lo lowo ju laye olohun ni
nta uti matahu la yati adun aye lasan ni nti o pada tan ni wa ma inda allahi khairun wa abuko amo nti nbe lodo olohun khairun o da ju gogo ere te nsakiri yen lo wa abuko iyen ni o si pe iyen ni o tojo te won ma da sa pe kodun ko pe kodun ko po ko pe ko si bi ti o ti dun ti o si po ti o si pe afen tu gbara l'Olorun.